Hi everyone, welcome to my channel. Ẹ jọ̀ọ́ ìyá wa, ǹjẹ́ ìdílé kan wà tó jẹ́ ìdílé ọlọ́ṣun ní inú Ìgèdè yìí? Ẹ ṣeun tí a lè sọ ni pé ṣe rí ìdílé tó mú ìgbàgbọ́ wọ ìlú Ìgèdè nígbà tí àwọn irúnmọlẹ̀ yẹn da tí wọ́n ní dà tí kálukú wọn domi tán lọ yẹn, ìgbàgbọ́ wọ̀lú. Ìdílé Jẹ́miríyè ni ìgbàgbọ́ yẹn ti wọ ìlú. Ṣe rí ìdílé tí ìgbàgbọ́ ti wọ ìlú yìí nígbà tí mo ní Ọ̀ṣun travel yẹn tó ń lọ bàbá wọn á sọ pé ọmọ tó ń lọ yìí o ẹ bójútó o ẹ má jẹ́ ó lọ o. Ṣe rí ìdílé tí wọ́n ti sọ pé ẹ má jẹ́ ó lọ yẹn ńbẹ̀ náà ni ìdílé la mọ̀ sí ìdílé Ọ̀ṣun ń sìn. Bẹ́ẹ̀. Ẹ ṣeun màmá. Ẹ jọ̀ọ́ kó tó di pé ẹ̀yin bẹ̀rẹ̀ sí ní bọ Ọ̀ṣun, ṣó ní àwọn tó ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé ẹ̀yin bẹ̀rẹ̀ wá? Sí ìyàlẹ́nu gbogbo èèyàn náà nìyẹn pé nǹkan tí wọ́n tójú ọmọ kékeré yìí ṣe tí ó dédé ṣẹlẹ̀ sí tó sì ń mọ̀ ọ́n ṣe nídìí ẹ̀ tí ò sí gbogbo ọ̀rọ̀ Ọ̀ṣun tí ò mọ̀, ó jẹ́ kán mọ̀ pé kì í ṣe pé bóyá àwọn tó ṣe ní ìran mi bóyá ibì karùn-ún ni mo jẹ́ bí mo ṣe wà ẹ́, wọ́n pe ìyá yẹn ní Ayébùrọ́jú, òun ló ṣe ní ìdílé ìyá mi. Ṣùgbọ́n ìgbà tí ó jẹ́ pé tí mọ̀lẹ̀ yẹn dé tí mo ń ṣe, wọ́n wá ń yà àwọn èèyàn lẹ́nu pé báwo lọmọ yìí ṣe mọ̀ ìgbà tó dẹ̀ kọ́kọ́ máa wá yóò sọ àwọn ọ̀rọ̀ mẹ́ta kan sí ìlú yìí tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn ṣe wà ńlẹ̀ náà tó jẹ́ òótọ́. Ó sọ ní ìlú yìí pé ẹ̀yin ìlú o pé kábíyèsí nígbà tán mo tó délé kábíyèsí ó ní kábíyèsí ó ní àwọn ọmọ kéékèèké lábàá ìṣèjọba ìlú ìgbẹ̀yìn níbi tí wàá dàgbà dé. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kábíyèsí wàá dàgbà, àwọn ọmọdé ló wà ní ààfin sí tẹ́bá débẹ̀ ń sìn báyẹn ẹgbẹ́ mi gan wà níbẹ̀ tó ń jòkó àgbà. Ó tún sọ fún wọn pé kò sí ọmọ yín tá a ṣe mèrè torí nígbà ìgbàsẹ̀ yẹn náà èmèrè ló pọ̀ jù ní àwọn ọmọ tó ṣe ọmọ omi ọmọ nǹkan kan ní gbogbo wọn àwọn náà máa ń padà tán lè dákú tán lè ṣe. Ó sọ fún wọn pé kò sí ọmọ wọn tó bímọ takú tí àwọn ọmọ wọn á wá wú tí ìyá wọn á máa kó wọn kiri, kò sí rẹ̀ nílùú yìí. Máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ẹ ṣeun ìyá wa. Ẹ jọ̀ọ́ ìyá ṣé wọ́n máa ń ṣẹ́ òrìṣà Ọ̀ṣun? À ń ṣe Ọ̀ṣun fún èèyàn ẹni tó bá ti jẹ́ ìdílé Ọ̀ṣun bí irú ọmọ tí mo bá bí báyìí tó bá dé ọjọ́ tí mo dàgbà tí èmi náà lọ tí ó bá ní àwọn ọmọ mi tí Ọ̀ṣun ń jáde sí, wọ́n á ṣe Ọ̀ṣun fún. Wọ́n ti mọ̀ pé nǹkan tí kádàrá ti tẹ̀ ẹ̀rọ mọ́ nìyẹn ní ìdílé ẹ̀. Wọ́n ń ṣe Ọ̀ṣun dáadáa, babaláwo ń ṣe gbogbo èèyàn ló ń ṣe Ọ̀ṣun sìn torí tí fábà ti lè tí bóyá dá ẹ̀rìndínlógún tá a da fún èèyàn tó bá ti lè sọ pé kán lọ ṣe Ọ̀ṣun fún èèyàn, wọ́n á ṣe fún Olúwa ẹ̀. Èrò mi pé instead tá a fi máa káàkiri a kàn máa fi Ọ̀ṣun ẹ̀ ṣe àdúrà. Bẹ́ẹ̀ náà bí a ti ń gba Ifá náà ni ìyẹn kò ń ṣe gbogbo àwọn tó gba Ifá báyìí ló ń dá Ifá. Ẹ ṣeun ìyá wa. Ǹjẹ́ kò ń ṣe ẹni tó bá wá láti ilé Ọ̀ṣun gangan ni tó jẹ́ ọmọ Ọ̀ṣun, kò ń ṣe àwọn nìkan ló lè ṣe Ọ̀ṣun? Kò ń ṣe àwọn nìkan ló lè ṣe Ọ̀ṣun o. Tí ìṣẹ̀dá bá ti sọ pé kán lọ ṣe Ọ̀ṣun tán dáfá fún wọn tàbí wọ́n dá olókun fún wọn tán ti ní kán lọ ṣe Ọ̀ṣun, wọ́n á ṣe Ọ̀ṣun fún wọn. Kò pọn dandan pé ọmọ ìdílé Ọ̀ṣun, ṣùgbọ́n kò lè sọ pé ọlọ́ṣun lòun, kò lè sọ pé ó délé òun lórí torí ó ní ìyàtọ̀ dídélé èèyàn lórí yàtọ̀ sí pé èèyàn ṣe mọ̀ pé sórí tí mo ti ń sọ fún yín látàárọ̀ ìbáyìí ó rọ̀ mọ́ pé ó ràn mí iṣẹ́, ó yàtọ̀ sí pé Ọ̀ṣun ní wọ́n ní kí n máa fi Ọ̀ṣun ṣe àdúrà, wọ́n ṣe fún mi. Ẹ ṣeun gan ìyá wa. Ẹ jọ̀ọ́ wá sọ fún wa, ǹjẹ́ wá ní ìlànà tí Ọ̀ṣun tí ẹ̀yin tẹ́ ń bọ Ọ̀ṣun báyìí tẹ́ ṣe máa fi ń béèrè ìbéèrè bí àwọn babaláwo náà ṣe máa ń béèrè ìbéèrè? À ń lo Ọ̀ṣun pàápàá fúnra omi yẹn tá a bá ti ṣe tá a ṣe ètùtù ẹ̀ sí omi nínú àwo, a máa ń wò tá a fi ṣe ìbéèrè. A dẹ̀ máa ń lo ẹ̀rìndínlógún torí ẹ̀rìndínlógún yẹn ọ̀dọ̀ Ọ̀rúnmìlà náà ló ti nígbà tó bá rẹ́ ṣe mọ̀ pé ìgbà tí ò bá sí ńlé tí ò bá sí bàbá ńlé dípò kí àwọn èèyàn àlejò tó máa wá wọn wá láti máa dá wọn lóhùn, òun ló fi kó ẹ̀rìndínlógún fún. Ǹjẹ́ Ọ̀rúnmìlà àti Ọ̀ṣun fẹ́ra wọn ni ìyá wa? Ó dà bẹ́ẹ̀ díẹ̀ mo sọ fún yín lẹ́ẹ̀kan pé kò sí nínú àwọn irúnmọlẹ̀ yẹn tí ò fẹ́ fọwọ́ kan ìyá yẹn náà ṣùgbọ́n nítorí arẹwà ni kò sẹ́ni tó rí nǹkan tó dáa tí ò ní fẹ́ yẹ̀ wò. Ẹ ṣe ìyá wa. Ẹ sọ fún wa pé ṣe ni wọ́n bí Ọ̀ṣun bí wọ́n bí sí ìlú Ìgèdè? Wọ́n bí ọmọ bíbí ìlú Ìgèdè ni. Mo sọ fún yín pé Àkẹ́ ni bàbá Erindodo ni ìyá ẹ̀. Ẹ ṣeun ìyá wa. Ní ọmọ mẹ́rìndínlógún yẹn Òkúchùsì ni àbúrò wọn.
ẹ ṣeun ìyá wa. Ǹjẹ́ ó wá ní àwọn ìlànà tẹ́ni tó bá fẹ́ tó fẹ́ gbàdúrà sọ̀rọ̀ ara àbò fẹ́ tọ̀ Ọ̀ṣun lọ, ìlànà wo lẹ́nu yẹn máa tọ̀? Tó bá ti wá náà sọ àwọn nǹkan, a máa béèrè pé kí ni o fẹ́ gbà fún ẹni tó fẹ́ lọ ṣe àdúrà ní ọ̀dọ̀ ẹ yìí o, tó ń béèrè nǹkan, ẹni tó ń wáṣẹ́, ẹni tó ní àwọn ìṣòro kọ̀ọ̀kan tó bá lóun fẹ́ gbàdúrà sí, a béèrè pé kí ni Ọ̀ṣun fẹ́ gbà. Bí ìgbà tí ẹ fẹ́ gba nǹkan lọ́wọ́ mi tẹ́ fún mi ní nǹkan, àwọn nǹkan tó jẹ́ ìtùnú tó lè tù nínú náà máa ń fún. Ó ní àwọn nǹkan tá a fi ń bọ́, àwọn nǹkan yẹn náà ni wọ́n á tọ́jú fún. Ẹ ṣeun ìyá wa. Ǹjẹ́ ẹ lè sọ àwọn nǹkan tí Ọ̀ṣun nífẹ̀ẹ́ sí? Ọ̀ṣun nífẹ̀ẹ́ sí àwọn nǹkan wẹ́wẹ̀wẹ́ tó ló lọ́mọ tó pọ̀. Ó nífẹ̀ẹ́ sí àwọn nǹkan wẹ́wẹ̀wẹ́. Wọ́n ń fọwọ́ sọ̀rọ̀ kan bíi wọ́n ní gbogbo nǹkan tá a bá ra màálù, a bá ra gbogbo ẹ̀ wọ́n máa ń kì í ní èkìkì kan wá ní wọ́n fi ewúrẹ́ bọ Ifá, wọ́n fi àgùntàn bọ Ọ̀sanyìn, wọ́n fi ìyẹ̀gbẹ̀yẹ̀gbẹ́ abo adìyẹ bọ Ọ̀ṣun. Kò sí bọ́n ṣe lè bọ Ọ̀ṣun láyé tí ò ní sí abo adìyẹ ńbẹ̀ tó tóbi dáadáa tó rẹwà náà ni. Àwọn àádùn ẹ̀kọ́ ìrèké nǹkan kan wẹ́wẹ̀wẹ́ tẹ́nu jẹ ó gbúdọ̀ wà ńbẹ̀ náà. Aṣọ àlà gbúdọ̀ wà ńbẹ̀ torí funfun la bá Ọ̀ṣun. Ẹ ṣeun ìyá wa. Ǹjẹ́ wá nìkan tí Ọ̀ṣun ò nífẹ̀ẹ́ sí? Ó ní nǹkan tí ò nífẹ̀ẹ́ sí nínú àwọn bí oúnjẹ. Ó ní àwọn nǹkan bí oúnjẹ, ó ní èèwọ̀ títí ẹ̀ náà. Ẹ ṣeun ìyá wa. So àwọn àmọ̀ràn wo lẹ ní fáwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé àtàwọn aláwọ̀ dúdú káàkiri àgbáláyé? Àmọ̀ràn tèmi sí gbogbo ọmọ Nàìjíríà àti gbogbo àgbáyé ni pé kán má jẹ́ ká fi ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, kán má jẹ́ ká jù dànù. Kò sí ẹ̀sìn mẹ́ta ló wà, ẹ̀sìn Kìrìsìtẹ́nì wà, ẹ̀sìn Mùsùlùmí wà, àbáláyé wà, mẹ́tẹ̀ẹ̀ta ṣiṣẹ́ papọ̀ fún rere náà ni. Àbáláyé ló sì kọ́kọ́ dé káwọn yẹn tó dé. Àbáláyé ló kọ́kọ́ wọ ìlú yìí kí ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì tó dé. Nígbà tó jẹ́ òun náà ló kọ́kọ́ dé yẹn torí ó ń ṣoore fún èèyàn tó èèyàn bá bímọ tó bá lọ á bímọ tó èèyàn bá jẹ́ á bí. Ní ọdún tí mo ṣe kẹ́yìn tí mo fẹ́ ṣe tọdún yìí tẹ̀lé báyìí, òyìnbó tó ti ṣe márèèjì ní ìlú ara ẹ̀ tí wọ́n ní kó lọ sí Orísun Ọ̀ṣun kó lọ tún ìgbéyàwó ṣe, mo tún ìgbéyàwó ṣe, ó ti bímọ báyìí. Ìwúlò wà nínú ọ̀rọ̀ Ọ̀ṣun, ìwúlò wà ńbẹ̀ dáadáa. Téèyàn bá gbà á ní òtítọ́ àti ní òdodo tó bá fọkàn sí, ìfọkànsí ni. Ó ń ṣoore tó pọ̀ o. Torí níbi tí mo jókòó kalẹ̀ sí àwọn iṣẹ́ míì wá tí Ọ̀ṣun ń bá mi ṣe tó sì ń níyanjú. Mo dúpẹ́ lọ́wọ́ Irúnmọlẹ̀. Ẹ ṣeun, ẹ jọ̀ọ́ ká tó máa lọ, ṣùgbọ́n àwọn ẹlẹ́sìn kejì kẹta wọ̀nyí wọ́n sọ pé káwọn ọmọ Yorùbá àbáwọn aláwọ̀ dúdú ká má yà sí di òòṣà. Nǹkan tá a máa sọ náà nìyẹn nítorí wọ́n mọ̀ pé ibẹ̀ ni gbogbo mo lè sọ fún yín pé ibẹ̀ náà la ṣì máa padà sí kẹ́hìn torí òun ló ṣáájú. Gbogbo ọ̀rọ̀ ìgbàgbọ́ ẹ lè rí olóòṣà tàbí babaláwo ká máa ṣe nǹkan tí ò dá síra wa. Ṣùgbọ́n àwọn ẹ̀sìn míì yẹn wọn kò sí nǹkan tó kàn wọ́n lórí yẹn. A ní ìfẹ́ ara wa. Tí mo bá ń jẹun lọ́wọ́ báyìí, tí mo bá jẹ́ ẹlẹ́sìn àbáláyé, tí mo bá kúrò ní díẹ̀ máa padà máa jó oúnjẹ mi lọ, mi ò ní bẹ̀rù. Ẹ̀rù òsì tí ilẹ̀ bá ṣú mi máa béèrè ilé ojúgbà mi máa lọ bẹ̀ máa sùn. Wọn à kì í ṣàlejò níbì kan. À ń ṣàlejò níbì kan. Gbogbo ibi tá a bá ti dé la ti mọ̀ pé ìkan ni wá. Ẹ ṣeun.